Oruko mi ni Alhaji Sajidin Nasukuna. Ọ̀rẹ́ pàtàkì Alfa Alhaji Wasiu. Ọkọ ìyàwó tuntun ẹni. Inú mi dùn púpọ̀ jù pẹ̀lú ìjọ ìjáde ẹni. A dúpẹ́ fọlọ́. Fọlọ́ kọjọ kó bá fa àlùbáríkà sí kó fòore sí. Fọlọ́ kó fòore sí o. Ọlọ́ba fa àlùbáríkà sí. Ìyàwó ni mẹ́ni o láìpẹ́ ìbejì ni ká wá kó pẹ̀lú ògùn lọ́dọ̀ Ọlọ́run. Iléeṣẹ́ Gold Mine. A dúpẹ́ fún yín. Iléeṣẹ́ yóò ní jóná o. Thank you. I'm not going to be able to do that.
DJ, break it down. Ladies and gentlemen, we are going to be doing this all night. Yes, we want to have fun with Mayegu and Ajike, but it is time for Nikai. Ladies and gentlemen, Ọba Ọlọ́run, ṣe ká ṣe yọ̀ǹda. Mi ẹ̀ ma ṣe bísí mi láì, àfáà tèmi máa ń gbowó lọ́wọ́ ọba.
afate mi ma po lo ba ma gba owo ka ma se lo wa lo ka bi esi a fi to re se ati toju se so to de le e mu todo yin de e mu todo yin no le azuguna azuguna ko ku kan yin e re le dasi ore bala so le yin no e fi je okay oloye fi jabi asiwaju olubadan o ti de bi kabi esi oba solo mo ti de bi o to mashallah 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 oko yawo oni yawo mu bi boye ri lowo nga baba e se yawo naira oko yawo ni pelu dollar yi lo n bi so igi yawo n tori oju awon yen ta baye ton baba mo mo yen ejo wa lodo yi ejo wa lodo yi to mashallah a dupe fun olohun ah nisin bayi a fe so igi na ni oruko olohun yawo atoko e dide duro a fe so yin po a fe bi ru le mo jo wa ni e dide a fe so yin po mashallah I'm busy. And the duro. Alaja gbe owo yin lele. Alaja ya gbo le owo won lori. Mashallah. Eh ya gbe mashallah. To. Aba mu fasir. Pelu ogbolodo Olorun ati atleya na Muhammad. Loruko alfa wa gba obalake. Ti won je afa alake gbogbo le gba ati mu fasir won bakana won ni aso alhaj abdul wasi omo gbola olasuka mi ayinde mashal pelu nana balkis emmanuela ajike mashal aso won po ni opo ati yawo ni emi ni orupo olohun ati ni pelu sunna anda muhammad sallallahu alaihi wasallam pelu boro ti gbogbo awon afa para po wi pe a ke ibise ta ba ti ke pelu ogbolodo olohun gbogbo wa gba wi pe igi sto niye baba imam mufasi awon o ke wa duha baba imam obalake fa o ke alamna shira gbogbo wa para po ke fatia pelu yonda lodo olohun esu oni tu igi ika gbogbo ti da igi iru ika po oni sele pelu igi ta nso yi ola la haula wala quwwata bi won ba ti ke e ma fe mi sadua fura yin o mo si daada ki gba o le re o ma lekun ka wo re o ma lekun ki gbogbo aye o mo pe asiko to fo mo biri abe e wa to ri ni be di ko lo ko se ki ma sha ma fo ko sadua yi pe olorun o ojojumo ni ojo ko mo yo ma hun mi je ko mo ma tutu si loju mi lojojumo koto ni ti o mu mi wa lati pe ko tun fe fe yawo mi le ko ma se ko ma de sele pelu e so ko ti wo ma fe mi so ni e ko ba si eyan se wa duwa lori be ona ni lori be ona bismillah irahman irahim wa duwa a wa lele ifa saja mo wa da a karobuka mo kola this is suratu alam nashra ni baba imam mo se pelu ogbolodo lo gbogbo wa lawa para ko se fatia amina gbogbo eni to wa bi pawata koda christian ni mo fatia tori po lola albarika junu ko sura ti beda alquran
awa kebi tawa baba ti ma sa gangan gba owo wiri di lowo won a wi pe fatia alubarika ale amodo le laye robele alamina aramani arayime maliki yaumidini iyaka kabudu wa iyaka nasita inu idina sirata lmustakima sirata alazina aniabuta alehimu gerilimwangalubi alehimu walalalea so aladi wa si wa mu owo e fi bo oju iyawo e iyawo bo je e bo oju opo e mashallah bo e bo opo e loju allah akbar ani balu barika si o ani balu barika si o olorun balu barika si o ani balu barika si Iyawo bali ke so balu barika do pelo mo gbola ide wa se o balu barika se Olorun balu barika si o ani balu barika si o Olorun jo balu barika si o ani balu barika si o Iyawo nana bali ke so balu barika si e bali Kisu Imanuela Palu Barika Asi Ayama Bola Ide Masha Palu Barika Asi Bismillahir Rahmanir Rahim Amin Ya Allah Subhanaka Allahumma Ya Man Nazara Jamila Asantara Kabira Ya Rabbi Ya Huzgarina Wa Rabbi Ya Tisitra Wa Ya Azim Al-Afi Asana Tadawus Ya Wasa Al-Makfira Ya Basita Al-Rebi Rama Ya Sabiha Kuli Najwa Ya Muntaha Kuli Shakwa Ya Karim Al-Sabwe Ya Azim Al-Manni Ya Mubila الأسراتي يا مبتدا بالنعم قبل استقامك يا ربنا يا سيدنا يا مولانا يا قاعد ربتنا نسألك أن لا تشاوي خلقتنا ببلاه الدنيا ولا بعذابنا ولا هولا ولا قوة إلا بالله العلي العظيم لا هولا ولا قوة إلا سبحان ربك رب العزة عما يصفون وَسَلَامٌ عَلَى الْمُرْسَلِينَ وَالْحَمْدُ لِلَّهِ رَبِّ الْعَالَمِينَ آمين اوبا لاتي فيا اومي ايما ايسوي اوماش اوماش ادوا اشادو كان فون ياهو ياهو اشي كيني ادوا اشادو كان فون بلو بلود اولون لا با شرابانا اوريغون ني كاي اشي كيني اوفاراتي ني Trout and practicing Christian Yahoo. On the background, I will talk to you. Proud and practicing Christian. Shabon Ibabo, Lord of the Kalukwati. O fe yi pa pe si Olorun ba fun omo Muslim to ba fun ni o fe lati ri ife ati ayo ninu esi kesi nko akoko to gbode ko ko si lokan lati se ni bi o pe ni to si mo esi Ordinarily, I'm really supporting you. He only practices in London, all shares, who's in Rumi Lodi, all shake a good thing to back.
who they practice your dada. Me, me, come, for your home, let you practice your sin. For boy, yonder, let you bow on Islam. You get me, I had to me, I want to put you by your key. Open it to fear, open a Muslim. Come and share on certain things. I need fear restrictions again. I want to know what I'm doing. I share lesson one. The lesson one is to the book boys. So, Balikis, you are one family, so I like Galunke. Balikis. So, the Queen of Sheba. The Queen. So, Urukoye, Otobigo. So, Fuen Latin Ke Urukoye, Nana Balikis. One Latin Nibako, the Latin Shada Femina. Pay Otoba. So, why does he pay at his don't see? At the agency, make it a TTS Fuen. Amen. Imole at the tunnel to my boo, there was no idea to me. No, to my dear boy, my woolly one. The good is you name me, be well. Dolly, you remember how good any. Oh, la fia, go after me, la fia. Timon, go along. About to go to the ship, for a lap of that ship. You know, she don't. You are my friend. MashaAllah. You've been my friend for many years. We are just friends. The circumstances of life, how are they? You are more with what about your long, long, I shake you. I don't go along. Alhamdulillah. So, Allahu Akbar. Ah, to. Mubba, Mubba. I will be a submissive wife. MashaAllah. Oh. Along with you, Baba, what's it be? I saw
ku wa fun mi ni obogbon lawon olasukun mi ande ori e o ti jo lorun mi allahu akbar lo to idile onigbagbo ni won bi mi si ṣugbọn awon obi mi fi ese mi le ona ti o po wi pe ko si ese kan ti a n ya si oto nígbà tí a bá ti wù ní òdodo láti sìn ní ọ̀nà tó tọ́ àti ní ọ̀nà tó yẹ màá bọ̀wọ̀ fún ọkọ mi màá kẹ́ ọkọ mi màá nífẹ̀ẹ́ ọkọ mi màá tọ́jú ọkọ mi nítorí pé ìdùnnú ló jẹ́ ayọ̀ lẹ jẹ́ fún mi òrìṣà lẹ jẹ́ fún mi Allahu akbar Allahu akbar mashallah alhamdulillah e joko ka se rabada fun yin e joko Allahu akbar adupe fun olorun oba to fi albaraka zari musa pelu safura yo fa albaraka zari wala ilaha illa allah wala to bi olorun wala kaaba sharif e tewo alaja kodra yin kan ni ka mu albaraka won wa yin kan ni ka mu albaraka yin wa be mashallah ke bi ore mo al barka e wa ko lo fu sa al barka si ola to bi olo pa al barka si pe yawo yi o ola to bi re olohun ogun ta wo na se na olo ni ti aka yi o wi pelu yi ola na bi lo do olohun ola la ilaha illallah bismillahir rahmanir rahim allahumma ya zalman alladhi la yumannu alayhi أمنن علينا بكدائي أواجنا يا ذا الجلال والإكرام اللهم يا ربنا اجعل ما نشاء موافقا لما تشاء كي لا يسير ما نشاء مخالفا مما تشاء وما نحن نتشاء حتى نشاء خلافا مما لو يشاء لو جاهد العبد وشاء ما كان إلا ما تشاء فلتبنا بما تشاء وما تشاءون إلا أن يشاء الله رب العالمين. طه إريا سلاتو أني أميكي واتلافي أرافو كي وان أجي كبير الله دي نصبه هو أني هو البركة أني اللهم يا ربنا تقبل مننا كنت السميع العليم وتب علينا يا مولانا كنت التواب الرحيم اللهم ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. أرجيك وأني بقول لك أنت وابي وأني جيت بعد لولي وأني كوني جاب عنو جاو. أني بقول لك غرور الله لك أقول إيش أبى ما أبي تلو لوبا شيء أو. أرجيك كدرة أنت وري كوان ولي وال بركانية. ألو ألو تعرف فوقوا. بيبي تواك بدو شتوني. أني إلي أيوني تاني لك أكاني ناو. Only my Benu Masha, do I have we? Well, by Tom Notorako and Billy, didn't know let him move, but no blood or long. All coming, Olo Kayo, the Aki today. A minimum jay and to our rock pool, Baba to the Babara Moro rock pool. Todi, I woke him one lane. Columba Mipuriji, ya di Baba, not my rock pool. Ni agbara Olorun igbeyawo won yi ayo si dire o ma da bi igba jo pe won ba mo kan ti se tele tele ki Olorun ba won fi owo si ki igbe po won na ko je idoma ni alubarika ki Olorun ba wa ti be ni agbara Olorun ki kan ma ji won ki emi won gun kan lora won pe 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 kan bi omo okunrin kan bi obinrin We sure hope you enjoyed this video. For more entertaining video content such as behind the scenes of music videos and movies, music concerts, premieres, interviews and exclusive gists, subscribe now to our YouTube channel Goldmine TV and be unleashed into a world of super excitement.